Me ba me ku si o ma fi o. Me fe ja si afi. Opo ni ati rigi mole. Abo yin le wa ma biti biti le. Atan fe wa to wa la bosu. Aye ni so so ri mo po. Olugbo won ki ko wa la kedun. Ina koko ki ko won odo aye o ni ko yin o. Agba ni kan se po. Ijoku ki ni kan se ode. Keke ki ni kan so di oyo. Eyan re o ni won yin baba. E pe lori opo. E lu apele pe jina. Olu oro mi oro gi ogi ona po mi. Elebere jege la papata. E fufu gbara we la godo to sha. E lo ko e lo mere omode agbalapa to ba tin ti to pe ri leda ki a ma ru ki a ma gbe o. Oro godo aye ko ma lu fun ojo. Ke se gbo ta baba. Ke re yodi. Opo ni wo se wo to ba fa so ta ifa pa ojo opo lo ku si. Oni wo wo se wo to ba fa so ta ifa pa. Orun la ni se ota to mu ni ota ku. Adi bo la ta ku so lo fi. So wa la gbogbo ala mu ni abenu gugu. Baba lawo oba ijoye. Orun la ri bo le ri pa to e pe ta la kan ba ti de wo ta ora e lo ma ti bo mo pe to ba wa wa la fi ora na ma ma ti bo wa ta wa e ta lo yi ni lo ri o bo wo ri ala zo wo ri ala zo wo ri ala zo aja won dagbe mu de ri awo di ofo fere se resu pa ani ba ma ta yin e lorun eyi oruba yi oko ko se ba wa pa kan nibe Bébé abe je ba fe je ba fe mu ta ajawara lo sodi orun gbogbo awon ta ba ka ma ajawara lo sodi orun ta ba ti buju pa le ta orun iwa le wa orun ko ma je ka pada wa ni aye ko ese bo ta ere yodi omo lori ode lori iye oja omo lori yin omo ba lori baba lawo ota baba ota gogo amari tere fe amari tere ka se mu wa ba yo wo ri ola se mu wo ri ola se mu wo ri ola se mu Wọ́n nípa abìdí pa ẹrí ẹ abìdí ẹ ọ̀pọ̀tọ́pìtì okúmọ̀kú pẹ̀lú àwọn ilé aláfin nípa kan lọ́fin wọ́n fọ́ lọ́fin lè dúró yẹ wọ́n fẹ́ rẹ́gẹ̀ ayé mọ́ lórí ọdún lórí kẹ́ ẹ bá wọn dún ọ̀la lórí ẹ nípa ọlọ ìkẹ̀jẹ́ pé ìfẹ́ kó sí ẹ nífa pèrè sílẹ̀ bá yọ ẹ du àpèrè pẹ́ jìnà ọdún ayọ̀ bá la máa ṣe o ọdún ayọ̀ la máa ṣe o ìsúpọ̀jọ́ ẹdún ìsúpẹ̀wé olùkókò ìgbòjò lálẹ́ Àkèrè pé òun òjò ó tọ́lé ọ̀fun rere. Adébákọ́dún kòmí kò nífẹ̀ẹ́ ò dáyé. Ó sọ ọdúnkò ọ̀ọ́dúnjọ́ ìrògò rẹ̀ ọ̀ọ́dúnkò. Ọdún àràbàkò fún ìbáyọ̀. Òbíra ni rè. Ọ̀dẹ dúró toró. Kàtàkàtà lòdì olóde. Ẹ̀wọ̀n ọgbọ̀n ní kúkú làánú. Alàna owó ó máa lànà ọ̀fọ̀. Ó máa lànà èrè. Gbogbo àwọn Nibamu sokoto olori so re di ojojumo aye ni won rira ojumo mo kile moro lo ojumo mo ki sokoto mo ri di ari lodu ari lemi